Mo kí gbogbo yín níbi tí ẹ bá ti ní àǹfààní láti máa wò mí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi náà ò ní di ní àṣẹ Èdùà. Ohun tí mo mú wá fún wa ní èní ni fìlà gígẹ̀ ní ilẹ̀ Yorùbá, bí a ṣe ń gẹ fìlà nílẹ̀ Káàárọ̀ Oòjíire àti ìtumọ̀ rẹ̀. Láì fi àkókò wa ṣòfò, tí ẹ bá rí ọkùnrin tàbí ẹ pàdé wọn ní ó wà ńbẹ̀ ní agbo tí ọkùnrin náà ń gẹ fìlà sí apá ọ̀tún níbi tí mo gẹ̀ ẹ́ sí, ó túmọ̀ sí pé apá ọ̀tún yìí, ó túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ pé àpọ́n ni, àpọ́n, kò tíì ní aya ńlé, kò tíì láya ńlé, kò tíì fẹ́ aya sí ọ̀dẹ̀ rẹ̀. Tẹ́ ẹ bá wá rí ọkùnrin tó gẹ fìlà sí apá òsì tí mo gẹ fìlà sí, ó túmọ̀ sí pé ẹ̀yin obìnrin ẹ sá àsálà fún ẹ̀mí yín,